Orúkọ mi ni Àkàndé Mabelo. Orúkọ mi ni Rápẹ́ Fọláṣadé. Ní olùkórè ọ̀pẹ. A wá síbí báyìí láti kọ oríkì oúnjẹ lédè Yorùbá. Mo sì gbàgbọ́ pẹ̀lú pé nínú ìgbàgbọ́ oúnjẹ, iyán ní alága, ìrẹsì nígbà kejì, àmàlà nígbà kẹta, ẹ̀kọ ní aṣáájú, ó sì jẹ́ onírẹ̀lẹ̀, ṣùgbọ́n ọbẹ̀ ní ọlọ́pàá. Omi atọ́kùn òkèlè, nígbà tí gàrí ṣọdún, ó pe ẹja sípàdé, ó pe edé sípàdé, ó pe ẹran sípàdé, ó pe kòkòrò sípàdé, ó pe rárá bẹ́ẹ̀ ni, àjẹjù kò sunwọ̀n, ìwọ̀ntúnwọ̀nsì ló dára, alábàárà ni ata, àlùbọ́sà gbajúmọ̀, kọ̀rọ̀kìnní tòmátì, nínú gbogbo ọ̀wọ̀ yìí o, oúnjẹ dáradára, atẹ́gùn dáradára, iṣẹ́ ara dáradára, ẹ ṣé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o. Ìgbàgbọ́ oúnjẹ, ó máa ń fẹ́ òun ní alákòóso ara, oúnjẹ tó dára nínú ara náà, á sì máa fẹ́ òṣùpẹ̀, ẹ̀dá ṣọ̀ lákòókò, àìsàn oúnjẹ nípa àìsàn lẹ́sẹ̀, ìjẹkújẹ oúnjẹ ti sára darúgbó, ẹ̀kẹ́ àdìsẹ̀lẹ̀bẹ̀, ojú àdìkòkòrò, ìmú àdìgbòdìlé, ẹsẹ̀ àdìyàwó, ìdí àdì.